Ẹkú dédé gbogbo ara ilé káàbọ̀ sórí tèmi lé ní orúkọ mi Dr. White. Mo lérò wípé àlàáfíà ni mo bá yín, àlàáfíà ti bó máa pọ̀ sí. Lónìí, èmi àti yín ní ọ̀rọ̀ kan pàtàkì ráńpẹ́ láti sọ. Ó ní ìdí márùn-ún tó ṣe ṣe fún yín láti lọ ṣe fúnpá yín. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó bá ní àṣẹ ṣe fún wọn ni èmi ronú àmọ́ láti wo Nàìjíríà dá ti wà yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ń ronú tí wọn mọ̀ ìyẹn ká fi sẹ́gbẹ̀ẹ́ kan. Ó nílò fún yín láti ṣe ìfúnpá yín. Ìdí àkọ́kọ́ ni wípé gẹ́gẹ́ bí àjọ tó ń mójútó ètò ìlera gbogbo àgbáyé WHO, wọ́n sọ wípé ìfúnpá gíga èyí tá ń pè ní hypertension ó jẹ́ olórí àìsàn tó ń fa ikú àìtọ́jọ́ leading cause ikú àìtọ́jọ́ káàkiri gbogbo àgbáyé láàrin dúdú àtẹ̀bọ́ ìfúnpá gíga jẹ́ olórí àìsàn tó ń fa ikú àìtọ́jọ́. Gẹ́gẹ́ bí àjọ yìí náà ni ìdí kejì tí mo fẹ́ sọ, wọ́n sọ wípé èèyàn 54, that's 46 nínú èèyàn ọgọ́rùn-ún 46% àwọn èèyàn tó ní ìfúnpá gíga ni wọn ò mọ̀ wípé àwọn ni. Sọ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló rìn káàkiri tẹ́ bá kó èèyàn ọgọ́rùn-ún 100 jọ 46 nínú wọn, ó ṣeé ṣe pé wọ́n ní èèyàn ọgọ́rùn-ún tó ní ìfúnpá gíga 46 nínú àwọn tó ní yìí wọn àti ẹ̀mọ̀ tẹ́lẹ̀ páwọn ni. Bẹ́ẹ̀ ni ó ṣe rí torí pé ìdí màá sọ fún yín láìpẹ́. Àjọ tó tún tá a tún sọ yìí, wọ́n tún sọ wípé nínú àwọn tí wọ́n ní ìfúnpá ẹni tẹ bá kó wọn jọ èèyàn 5, èèyàn kan ṣoṣo nínú wọn ló ń tọ́jú ìfúnpá ẹ̀, ló ń tọ́jú ẹ̀tọ́ bó ṣe yẹ. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ yín èyí náà jẹ̀bi ọ̀rọ̀ tó rẹ̀ lómìn báyìí. Ó ti gbògùn mí sí mọ́tò oṣù mẹ́ta mẹ́rin kò lọ sí ọsibítónià. Mo ní kò ṣe mí owó oúnjẹ láńwá, mi ò fẹ́ mọ́ fowó oúnjẹ rògùn. Àwọn náà mọ̀ pé oúnjẹ lẹ́wà o. Àmọ́ nǹkan tó wà lẹ́yìn 6 ó ju 7 lọ, nǹkan tó wà lẹ́yìn 6 ó ju 7 lọ, nǹkan tó wà lẹ́yìn ìfúnpá gíga ó pọ̀. Mi ò sì fẹ́ kí ẹ rí gbogbo àwọn ìjàm̀bá tó wà nínú kí wọ́n mọ̀ tọ́jú ìfúnpá gíga. Ìdí ẹlẹ́kẹrin ni wípé ìfúnpá gíga ní kò kí ń sábà mú àpẹẹrẹ dání, torí ẹ̀ ni wọ́n ṣe máa ń pè ní adákẹ́yẹjẹ́ pani tó máa ń jẹ́ pé silent killer. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà téèyàn bá ní ìfúnpá gíga, àfi tó bá yẹ pé ó ti bẹ̀rẹ̀ sí ní fa wàhálà sínú àgọ́ ara, ìfúnpá gíga kò ní àpẹẹrẹ, kò ní àmì, kì í ṣe kankan fún yàn. Kódà èèyàn lẹ ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní kò sí nǹkan tó ṣe mí, ara mi ṣe dáadáa, èmi àmọ́ oúnjẹ wọn kan kò ṣe mí o. Bẹ́ẹ̀ ìfúnpá wọn ni àfi bí ẹni tó fẹ́ kú. Ìfúnpá gíga kì í mú àpẹẹrẹ dání, àfi tó bá ti ń fa jàǹbá sínú àgọ́ ara, tó yẹ lẹ̀lómi ní orí kan bẹ̀rẹ̀ sí ní fọ̀n, tó bẹ̀rẹ̀ sí ní bì, ẹlòmí lè ṣubú tí ìfúnpá bá ga, ìyìn ó ti ń fa wàhálà sínú ọpọlọ, kódà ó lè fa stroke bó ṣe rí bá. Ìkẹfà ni wípé ìfúnpá gíga ó lóògùn, ó ṣe é tọ́jú, bẹ́ẹ̀ ni, àmọ́ kì í lọ. Ọ̀pọ̀lọpọ̀ ìfúnpá gíga, olójú àǹfààní tó máa ń lọ mú ọ̀pọ̀lọpọ̀ èyí tó pọ̀ pọ̀ jù kò kí ń dédé lọ, àmọ́ ológun tí ó tọ́jú rẹ̀ tí ò ní jẹ́ kí ó pa yín lára, ẹ̀tọ́ ẹ̀ pé ó ṣe é manage, àmọ́ ìgbà míì kì í lọ lọ́pọ̀lọpọ̀ ìgbà. Èyí tó wá pọ̀ máa bá yọ, èyí tó parí ẹ̀ ni pé ìfúnpá gíga ogun ẹ̀ kì í ṣe ọlọ́run má jẹ o. Ọ̀pọ̀lọpọ̀ máa ní ẹ̀ nípa ni ọlọ́run má jẹ, èmi ò ní ní ìfúnpá gíga, I reject it. Àwa náà fẹ́ kẹ́ ẹ reject ẹ, àfẹ́ kẹ́ ẹ ni, àmọ́ tọ́tẹ́ bá ti ní gbà mí, kò sọ pé ta fẹ́ dá sí ju pé kẹ́ ẹ lògùn lọ. Èmi náà ni dókítà ni Dr. White, mo mọ̀ pé ìlera ara yín náà jẹ́ yín lógún, so lónìí ẹ gbìyànjú láti lọ ṣe ìfúnpá yín, ó dáàbò.